oníbànkọ̀rẹ́ tèmi àǹjọ́lá ní Adéọlá ọmọ ọba dúdú etí ẹ̀kọ́rọ̀ bànkọ̀rẹ́ tèmi. Wá bá ń pè Manuel Ìṣọ̀lá Favour Olúwa fún mi létí sọjọ́ ìbí lo òní. Olúwa ṣẹ́gun ti Jésù ní tí sọjọ́ ìbí lo òní. Ilé ní bẹ ní àbúròde ọlọ́jọ́ ìbí òní o, ọlọ́jọ́ ìbí òní o. Àníbò tí ẹ lè jó sámọ́ mi lẹ́ngbẹ́ Àǹjọ́lá ló rán mi wá. Ó ní bọ́ gbélédùmarè ọba ga kí n sì súréré lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣèbí wọ́n lọ́mọ Ọ̀ṣun, ọmọ Òṣogbo Oríkì o, Òṣogbo ìlú Àró, ọmọ onílẹ̀ Òbí o. Ìwọ lọ́mọ aró dẹ́dẹ́ bí òkun, ọmọ akàn dúdú bí ọ̀sà. Ẹ̀yin lọ́mọ rẹ̀ ò gbọ́dọ̀ pẹ́ta o, ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ pẹ́ta o. Báàrẹ̀ bá pẹ́ta ẹ ò gbà lọ́wọ́ rẹ̀ ni. Ẹ dákun ẹ mọ̀ dábọ̀ àrè ni mí nílẹ̀ yìí. Bí n bá pẹ́ta ẹ dákun ẹ mọ̀ sí gbà lọ́wọ́ mi. Àṣeṣe tún ṣe lágbára Elédùmarè ọba. Ọlọ́jọ́ ìbí òní o, sámọ̀ gbọ́ dídùn ẹnu tèmi tẹ́wàdúrà kí n mọ wúre fún ọ. Àní ọdún ìdùnnú, ọdún ìfọ̀kànbalẹ̀ ló mọ̀ ṣe lágbára dání mọ́ gbàgbé ẹni. Òjòjò mọ̀ ní sọ owó kó mọ̀ lè nàjà kókókó lárọ̀ tálẹ̀. Àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún ọ lágbára Elédùmarè ọba. Happy birthday to you o. Ó sọdún èyí nínú owó ó nífẹ̀ẹ́ òṣìṣẹ́ tí ń bọ̀ lágbára Elédùmarè ọba. Àṣeyí sàmọ́dún, àṣàmọ́dún sẹ́mìíràn ní lágbára Elédùmarè.